ìbéèrè kan. Àkọ́bí ọmọbìnrin nínú ètò ẹbí nílẹ̀ Yorùbá kí lórúkọ tán pe àkọ́bí bọ́n ṣe ń pe ọkùnrin ní Dáúdù kí lórúkọ tán pe tó bá jẹ́ àkọ́bí. Ẹ̀rù ló ṣe kí n tó ka ìṣẹ́jú àyá márùn-ún ìṣẹ́jú àyá márùn-ún ìṣẹ́jú àyá márùn-ún ló kàn èjì ẹ̀ẹ́ta ẹ̀ẹ́rin àrùn. Ó ti lọ kí àwọn ilé ẹ̀kọ́ Òkè Àdó kí wọ́n fi ṣèfàjẹ́. Àkọ́bí ọmọ ọkùnrin a mọ̀ pé Dáúdù ni. Àkọ́bí ọmọ obìnrin kí wọ́n á náà pè é. Dáúdà. Dáúdà. Dáúdà yìí fún àkàrà bàbá mi. Kábíyèsí bàbá. Ẹ̀yin aráalé ẹ̀yin náà ti kú sẹ́yìn. Yóò dà bí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ó dáa kí akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ju pé kí ó má sọ̀rọ̀ lọ. Kì í ṣe Dáúdà. Ẹ bá sọ pé mo sì. Ẹ bá fi sọ. Mo sì. Ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ òun ni àkọ́bí ọmọ lóbìnrin. Ṣé ẹ ti mọ̀? Lórí ètò yìí nǹkan tí ẹ wá ṣe náà ni láti kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ àti láti fún àwọn aráalé náà ní nǹkan tí àwọn olùkọ́ yín. Ta ló mú béèrè náà? Ẹ̀yin ló mú onítẹ̀bọ̀ ẹ ṣí o. Ẹ mú béèrè. Ìbéèrè kẹta. Ìbéèrè kẹta. Ṣé béèrè kẹta wà ńbẹ̀ ni? Mo ti rí ìbéèrè kẹta. Ó máa sọwọ́ ìkẹta láàárọ̀ yìí. Báńgbóṣé.